like mi ò lè rántí tó bá open sílẹ̀ bẹ́ẹ̀ yẹn náà náà. Ẹ nà kó ṣe kọ́músẹ́ẹ̀tì tí gbogbo ọmọ àwọn subhanallah. Gbogbo wọn náà ni àfù ọmọ wa. Àwọn àǹtà náà. Nísìnyí báyìí private part náà ní intestine àti liver ní private part báyìí láyé ìsìn báyìí. Intestine àti ẹ̀dọ̀ onìkan tá private part báyìí. Everything wọn kó sí online kọ́lọ́ ṣáà máa ṣàánú wa. Àwa ọmọ Ọlọ́run tá a wà ní social media yìí. Astaghfirullah. Àsàdé wákàkùrú kẹ́rẹ́ kì í máa ṣàṣeyọrí. Alpha lọ fún wa ní bàlóránkì náà. Ṣé mọ́ o? Mo fi máa gbádùn àwọn táxis yẹn mọ́ o. Tí ẹ wo fún mi bàló kí n máa gbọ́ Mr. Easy make ìkànnì easy ara ìkànnì yẹn gan. Ó tì í mú ṣe. Èwo ṣebí this. Bẹ́ẹ̀ kò yọ charger yìí tí mo fi ṣe. Ṣeré bọ́lọ̀bọ́lọ̀, ṣeré bálabàlà, ṣeré bọ́lọ̀bọ́lọ̀. Astagfirullah. Kí ló ṣe? Why are you singing ṣe bọ́lọ̀bọ́lọ̀? Ṣebí nǹkan tó ń kọ́ níta nìyẹn, ṣebí nǹkan tí wọ́n play fún wa nìyẹn. Ìyẹn kọ́ ọmọ náà máa kọ́. Oh. Kí ni subhanallah ẹ̀? Mo wẹ̀ decide pé kí n fi dá. Káwọn máa gbádùn gist wa. Kí wọ́n kọ́ máa máa rẹ́rìn-ín. Tó ní kọ́là yẹn ni ṣá. Ṣé lè ẹ̀nà àtọ́ wáyé pé lẹ́yìn ní ṣé ò ní ti mọ̀ pé 4 inches làwọn bẹ́ǹdì ni. Ok, bend anything really. A bẹ́ǹdì just 2 inches náà. 2 inches sí 1.5 inch. Àwọn aṣọ tí ò tó 1 throw length tó ń kó wáyé. Ní ìgbọ̀n ó ga lára. Ó fún ní good plug. To God, àti ayé òde tó. Onígbà kékeré kan tí wọ́n fòdù lókè. Di kúrò tàbí? Ó máa dàbí crop top nínú lẹ́sàn àti màá gé màá ní kó ṣọ́ọ̀tì. Torí kó má dàbí pé mi ò mọṣẹ́ ẹ̀. Àfúlọ̀ tuntun níyàwó yẹn. Gbogbo tébùrù ti gé tán. Máìkẹ́ kí mo fẹ́ ṣe sóhùn mi báyìí. Ohun mi. Hey.